yín òun lẹ̀ ń wò yìí, Odùduwà, Múyìíwá, Kọ́láwọlé, Ìrèọlá, ohun tá fẹ́ kọ́ yín lénìí nìyẹn. Ẹ fi kalẹ̀ sí kí ẹ wò ó. Odùduwà la kọ yìí o, ẹ rí pé tòyìnbó bẹ̀rẹ̀ láti apá ọ̀tún fún àpẹẹrẹ Odùduwà, ẹ bá rí pé tòkè ìyẹn dá, tìsàlẹ̀ kò dá, báyìí ni a ṣe é kọ́. O-dù-du-wà, ẹ rí òun la ti kọ fún yín yẹn. Kí a wá wo èyí tó kàn báyìí. Èyí tó kàn ni Múyìíwá, ẹ rí pé tòyìnbó pọ̀ láti apá òsì, tiwa bẹ̀rẹ̀ láti apá ọ̀tún fún àpẹẹrẹ Múyìíwá ni ẹ máa rí pé tòkè dá, ti ìsàlẹ̀ kò dá, ọ̀pá gúngùn méjì pàdé ní báyìí la ṣe ń kọ́. Òun lẹ rí o, Múyìíwá, ọ̀pá gúngùn méjì ti pàdé níbi mú àti ú, níbi mí àti ú. Ká wá